ọmọ ọlọ́jọ́ bí ẹjáre lé màmá mi ẹni re. ẹjáre lé Mrs. Anna Sórímádé ọmọ Málọmọ́. màmá Sarah Tinúkẹ́ ọmọ Mẹ́sì Oyè. màmá Comfort mò ń wíhun màmá Bùsáyọ̀. lẹ́ màmá Fèyísáyọ̀ gbajúmọ̀ ẹni re. ẹ ti sọdún èyí tán kẹsẹ̀ èyí tó pọ̀ lọ́lá Olódùmarè ọba. ilé ọmọ Yẹ̀rú Ọ̀kín Ọlọ́fàmọ́jọ. Yẹ̀rú Ọ̀kín Ọlálọ́mí ọmọ Ọlọ́fàmọ́jọ ọmọ Abísújó kọ ìjà katakítí lóró ó tọ̀fà. ìjàkẹ́ yìí tí wọ́n jà lọ́jọ́ sí. àná ọmọ Málọmọ́ ojú ta ló ṣe. ó sojú ebè lálà. ó sojú foro nínú oko. ìbá sojú olóko ìbá làwọn. ọmọ láre ọmọ búre ìka ò gbọdọ̀ jù kàn lọ́fà. ìkan bá jù kàn nílé Ọlálọ́mí ogun ní dálẹ̀ ńlé bàbá wọn. ọmọ òmàkà ọmọ òsà òjẹ́ bá mi kí ànàmọ́. ọmọ Ọlálọ́mí ni mo rí mo dáṣà là ńlá pa. Ìyẹ̀rú Ọ̀kín ni mo rí ni mo dáṣà là ńlọ́bẹ. èmi ò gbé ẹmọ ńlá mi ṣùgbọ́n ẹmọ yóò jilẹ̀ lápá mi. ìjàkadì lóró ó tọ̀fà. ènìyàn kí Ọlọ́fàmọ́jọ. Ọlọ́fà ọmọ Ọlálọ́mí ọmọ Abísújó kọ ìjàkadì lóró ọ̀fà. ìjàpẹ̀ kí abẹ́ ewúlà. bí ó bá ṣojú ebè lọ́fà aṣojú koro lóko. ìbá ṣojú olóko ìbá làwọn. ó ṣojú akunná lọ́fà ó ṣojú agbélẹ̀ yàrá. ó ṣojú akórúkọ akáko. ilé màmá Tinúkẹ́ ọ̀sọ́dún èyí kò ṣe tẹ̀mí tọmọtọmọ ni. kó gbó kó tọ́ kó dàgbà kó dàgbà dà láyé bí bó ti wá wù kó pẹ́ láyé tó ò ní tanná wo sàré ọmọ ò sì ní fìṣẹ́ ló gbà. ó ti bá wọn jáwé pẹ́pẹ́ ó dandan ni kó pẹ́ láyé. ó ti bá wọn jáwé tẹ̀tẹ̀ wá sí tẹ́lẹ̀ ìfẹ́. ilé ọmọ jayé kúkú rí. ọmọ kúrunmí ti kú mọ lóoru. àrùn pé ó dífá àwọn ò bá fọre ọba fọre lé baba tó bí ẹ lọ́mọ. ààrẹ ló rà kìtàn ó mẹ́dìyẹ bọ̀ wálé ó jí bẹ́ẹ̀ ni kò rí. adìyẹ ló ṣàgbákò aládìyẹ ń lọ ọkùn ààrẹ lọ́ta. ilá tiri ńlá kó òkè tiri má wò. ògiri tiri wó àgò tiri kàn. ọkẹ bàbá tiri wo lóko lójú. ọmọdé ò bá gbà jẹun títiri ní tiri. àyọ̀ ń jẹ́ màmá tí mo ń wí ọ̀hún rèé. ẹ̀rín musa iná ni màmá Sarah ọlá rẹ̀ pọ̀. àgbo fọwọ́ pa ó ní tirẹ̀ àdàgbà ó mu nítòsí. ilé bàbá ti yín. alukóńtù ọlọ́fà pégbèdè. alubẹ̀bí ọlọ́fà pégbèfà. alukíjí ọlọ́fà pégbèmílógún. mo gbọ́ pé wọ́n ń jà lọ́fà lọ́jọ́ sí. mo má pọ́ mo má dà. mo mọ́ta wẹ́wẹ́wẹ́ mo yá dànù mọ́. mo mẹ́tù mo fi tẹ́lẹ̀ kù. Ọlálọ́mí ní kò ń so ìdààmú lé bàbá o. ẹ kú ọdún màmá onínúure oníwàáre àṣejẹ́jẹ́ jayé oníwà tútù. ẹ̀ẹ́nì tẹ́ bẹ́ẹ̀ ni ẹ̀ẹ́nì jábọ̀ ẹ̀ẹ́nì báwọn gbé gbùgbé ìyọnu. kẹ́ẹ̀pẹ́ bọ́mọ owó ṣe ń pẹ́ lé arọ́. bá a ṣe péjú sọdún èyí lájọṣe tẹ̀mí tọmọtọmọ. àṣeyí sàmọ́dún ọdún ayọ̀lẹ̀ mọ̀ ń ṣe. ọdọọdún làárọ̀ rúgbó ọdọọdún làárọ̀ àwùsá ọdọọdún làárọ̀ mi lórí àtẹ. a máa rí yín dídé lọ́lá Olúwa ni. Jẹ́rà Tinúkẹ́ ọmọ Mẹ́sì Oyè lónìí fèyí kìí délédélé ọmọ aláṣẹ ló kọ tèmi. àlàbá yín tí ò ní bèjìrì ó ní àìrè bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí